la dufe olohun lo kun ma ma lowo afa ma afa ko ti ya afa joni ya se ya alaja kafila kaola afa ma afa ko ti ya ko ma je balejo afun laye pelu ojo e so fun kaola pele ti ko n gbe to yin pata gore taye torun ni oje oje ka dokun ma si so awa olugo ko so wa ni ibi asigbo ami o afa ma afa ko ti ya afa joni ya se ya alaja kafila kaola afa ma afa o ti ya afa ma afa o la nle afa ma afa o ti ya afa ma afa adu fe afa ma afa o ti ya afa ma afa amada rufai afa ma afa o ti ya afa ma afa o ti ya kaola kaola ai made rasati daru lele me wale ku ani ti ya ya moshinati bintarufai anti koriba lele diwani ummal khairi kaula kafila anti karima indalaman zo ya rabbi umma faina min ilaqi walihun diwani kulla tulali bil khairati zilina uluman bil kunihani kaula kaula Kaola International Group of Schools. Allah is the one. Assalamu alaikum, parents and guardians. Do you desire an all-round Western and pristine Islamic education for your child and world? Do you dream of a great future for your child and world? Then, Kaola International Group of Schools is your best choice. Kaola, competent tutors with 21st century teaching methods and educational aids. Students of Kaola International Group of Schools can testify. We have been taught by competent teachers in a living environment. We also engage in various extracurricular activities. It's all-round education. So, parent, what are you waiting for? Enroll your child and work today. For more inquiries, contact 0814-534-8800. Kaola International Group of Schools, nurturing young minds for better future. Allah created the Almighty One. لبيك اللهم لبيك شكرا لله ọpẹ ni fun olohun oba ala to nti wa leyin lai deyin ni ile ise alalaji tolohun oba ofile nigba kankan kaola travels and tours limited futa se yori haji odun yi pelu irorun alolayo abolayo pelu asepe ise gbogbo eni to ba wa lo lo le royin rin ajo haji odun yi pelu kaola travels and tours limited eri ma je mi nsore lenu die lara awon alalaji wa titi afidi alhaji ta tun fi kirun leya ni kaaba aja kaole oye pe wa services won si da po alhamdulillah mo dupe lodo olohun ti mo ba ile ise kaola lo si aj tori pe ti a ba gbo ti elegan ni opopolopo anfani ti a je a mo ni ri je ile ti a gbe ni maka irin iseju meji ni si kaaba eyi ta gbe ni madina na irin iseju meji ni a ile ise won da po kolohun mo ti kaola leyin yende mo ke zama alhaji ti aja kaula ai kira mu eke kuma services nasu eh ina de kyau kullun zai an kira mu har muke zama alhaji on ti emi kon ni lati so nipa ile ise kaula ni pe itoju won fun awon alalaji o ma da pupo hospitality won is second to none. Enta udu na emata lai latuk suha. Melu la wafeka ninu ike olongo ba la. Ninu ni ajo haji ati umra kwe lu kaula. Ilegbe ronu ni maka ati madina. Siara ufe. Onje ato dosho unu itoju tokpe ye la fin le waju. Kwe lu ati lenyo ba tele ni madeyi. Lati washi haji ati umra ronu. Lai ro tegan.
Kaola Travels and Tours Limited. Nika ya balo. Eko siwa loni. Lonu leshe watowani. Road 1, number 14. Kaola Villa. Agara Estate. Odono elewe. Orita Challenge. Ibadan. Tabini Kaola Schools. Alhaji Shitu Road. Aroro Makide. Ojo. Ibadan. Telephone 080-2300-2012. Tabi 080-5362-5320. Tegoko Ashiwaju ni Kaola Travels and Tours Limited. Shaitan al-Rajim, Bismillahi Rahman al-Rahim. Alhamdulillahi alladhi la ilaha illa huwa al-hayy al-qayyum. La ta'khusuhu sinatun wala nawm la'u ma fi samawati wa ma fi al-ard. Man dha alladhi yashfa'u indahu illa bi'idhni. Thumma as-salatu was-salam ala ashraf al-mursaleen. Sayyidina wa habibina wa maulana Muhammad. نبي جاء بكتابك الشمس والدهاها وجاء بسنتك الكمر إذا تلاها وعلى آله وصحابه ومن تبعهم بإحسان إلا يوم الدين رضيت بالله ربا بالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن دليلا وإماما وبالكعبة كبلة وبالمؤمنين إخوة ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ikolobori lana ori le ja fi la ko sori mi lori e ori ere tirere e ori lo bala la fi mo bi pe ami mani ki bi a pe lori ko se nkan ti o fi betele se mi lori olohun mi laarin ede oba lo ki ori bayi la ojo awon eye Araloba ori mani laarin ibudo kini un lo ba ni ju o se bi ori mani gbogbo bi ti won ba ti ho ki ma mu lawujo banka ololaye olohun mi ju won ka mi mo won ateyin tan fe temi o ateyin tan fe temi baba de nke ari ke gbogbo ala wa sori e ateyin ateyin gbogbo ala wa sori e atawa ateyin
adupe aki olohun oba wo ni alladhi la ilaha illahu oba ti o si nkan kan ta le fi royin e yato si aso man alladhi yashfa'u indahu illa bi idni alladhi la ilaha illahu wal hayyul qayyum oba to je ipe ti tobi re gbigbangban re giga re ko si nkan ta le fi we o na lo ba to gaju gbogbo nti ga lo laye o na lo ba ti o ni bere ti o si ni tan oluwa ki o ayan a fi ogo fun e aleku ike ati ige ko lo mo balaye lorun anabi wa muhammad sallallahu alaihi wasallam olohun ko jo ko ba saliku ike ati ige nabi pelu anu olohun ati ogo re oni na ni ojo ketala osu jumadal awwal pelu ogo olohun to je pe ngba ta ba fi ri osu marun emi pelu yin ati wa ni inu osu ramadan ni e ko ba tuni wa ko jo ko da kun ko mo sodun eleyi le okan to ku laye fun emi ati aleku ike ati ige ko lo mo ba laye lorun ni sallan nabi muhammad latara be la wa ki olohun lara gbogbo awon lare olohun gbogbo awon enire ti won se tolohun tan nabi tan so pe semina wa atana annabi agbo asitele o aleku ike ati ige ati anu ko lo mo bakabari gbogbo awon enire ni akomo ni keu loni tesuba ati loni wasi gbogbo asekubo ke ati anu ati ore ati iketaye olohun je omo ba gbogbo afa ati lorana lowo lokunrin atobirin ni gbogbo bikibi ti oluwa ni ke owo ja le ise yi ode latodo baba wa chief imam of the land olohun ko jo ko ba salikun alafia baba yen fadilati sheikh al alim abdul ghani abubakar agboto mo kekere ati baba wa afa agba ati gbogbo awon afa ati gbogbo bikibi t'Olorun ti ni ki gbogbo awon afare te pe to nti beru Olorun ni won lo aye gbogbo bikibi ti won ba wa lokunrin ati lobinrin anu Olorun ati ikere Oluwa kojo kojo mo be ni kokon wa gbe akiwa ni kiki idunu kiki albarka kiki orire iki Olorun albarka re orire idunu re Olorun je mo be ni kokon wa gbe bakan na la wa ki gbogbo eyin eyan ni gbogbo bikibi ti Oluwa ni ko ja le ise yi ode eyin te n gbe wa loke okun ati eyin te n gbo wa ni Nigeria wi pe anu Olorun Oluwa kojo kojo mo be ni kokan e ka le ni bi te ba ti wa lale e ka aro ni bi ti e ba ti n be laaro e ka san ni bi e ba ti wa losan gbogbo bi ki bi te tin wo wa lagbaye ike Olorun atal barka re atori re re Oluwa kojo kojo mo be ni kokan gbe ikan ni fresh lawa iyen fresh fm 105.9 iyen ni music house ni challenge ni bado ati wa lori eto yin eto wa ni eto albayan eyi ta ti mo nso fun wa nipa ki lo Olorun fe ati nti o fe ki lo Olorun ni e mo se ati nto ni e mo se eleyi na le to yen ko Olorun subhanahu wa ta'ala kojo Olorun mo se awon oro re Olorun mo se ni ibalejo aburu fun wa Olorun ko se ni amojare fun wa nitori pe alquran imma haye an yakuna hujjan lak aw alayk ofin olohun ti se dustur ti se alquran ti se alfurqan imma ko je awijare le eru lori tabi ko je ibanilejo buruku olohun mo jo olohun ka ko jo ko dakun olohun mo se ni ibanilejo bu fun wa olohun se wa ni akeuto mo se wa ni akeumoto tori pe ko si nto Olorun fe fi koro eni ti o se daada se gbogbo eni keni ti o lati bo tan re laye ogbodo mo se koro re bi si nse gbangba re koluwa kojo ko tubo se wa leni re tuto emi a mo so gbogbo wa pe dakun Olorun abi oni mo se wa leni natal janna yalo wo wa se laanu je ka gbe aye fa Olorun je lati bo tan re Olorun wa ja gunle sinu ogba aljanna leyin gugu emi atalafiara wala nabi wa muhammad sallallahu alayhi wa sallam gugu ana laki emi lo mo yin kafila ni mi omo ahmad rufai umu fahima oluwa kojo koja jo gun lemi atuti jo wa lori eto orisirisi ona ni eto taleyin laarin be ona ni mo nreti eru olohun kan lori eto yi laleyi pelu ogo ati anu olohun koluwa baliki ola ko sanu wa a o ko gba ayoke na ninu alquran alkarim ta ba gba ayoke tan ona la wa salaye kini gbogbo awon nkan tokan ko to di pa ma fun alunje mi fun tale yi
kọlọhun ko dakun ko se oro re ni eyi ti o ye mi ati ta si fi sodi won aye wa ti o wulo e mu gbagbe bi ta de yen lati bi ose bi meta merin seyin ta tin treat for soil kerima awon ofin olohun to lohun subhanahu wa ta'ala pa wa la se sise to je pe ni o ba se yo ri ke yo ranu e eni to ba ko ti o ba te lo fin na ibinu olohun lo ni tin wa olohun ko mo se wa leyin ti o binu si olohun si ese wa ni ten to yonu si mo se ise re wa ni ten to binu si tori ko si n to lohun fe fi ise re eni o binu si se olohun da ko mo binu si wa olohun wa pelu wa olohun sanu wa olohun bo ala siri aye ati talkiyama olohun nabi muhammad sallallahu alaihi wasallam agbo ayo kensin latinu alquran lenu ikan ninu awon student Kaola international group of schools ibe na lati gba ayoke sugbon nbo inshallah Kaola international group of schools Allah is the one ati mo se bo ile eko Kaola ninu kiko awon akeko ni eko aye odi oni to ye koro to fi mu eko esin ti momo jiri aye ati So ile eko Kaola International Group of Schools the Kaola wujo kuta awon obi to fi ma awon akeko ni won si njeri si awon oluko wa dangajia ayiga ilewe wa rewa pelu ife ni won fi nko wa eyin me titi ma momo yin bo ni Kaola International Group of Schools fun alaye kikun e pe 0814534 8800 Kaola International Group of Schools eko to ye koro ati beru olohun The Almighty One. Nam, alhamdulillah, aki wa wipe akabo lati ileshe Kaola International Group of Schools. Eje ki mfasiko yi, ki mfibe yi, pe ke jo, ke mabinu. Lati bi ojo bi meji meta senyi. Ona ni yon yi ti njasi lilo ni jojuma, even lo ni ilataro. Kolon, kodakun kojo, kuja siti epe, wala nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Eja ajo teti wa beleje, ki ajo gbuwa yoke, ninu al Qur'an. Esi magbagbe, bolo nti ya wan, larba mansoke, likulli shey in mifta. Mifta u nima, wa mifta u lkhair, wa mifta u lfadil, kira atu al Qur'an. Olo man shey, ayoke, ninu al Qur'an. Ama se ni sababi idunu fun gbogbo eru kọlọhun ko dakun ko sanu wa e je ki agbo ayoke latinu alquran alkarim lenu omo bismillah my name is sulaiman mariam from Kaola international group of school A'udhu billahi minash shaitonir rajim Bismillahir rahmanir rahim Inna fatahna laka fatihan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akko wa yutimma ni'matahu 'alayka wa yahdiyaka siratal mustaqima wa yanzuruka Allahu nazran 'aziza huwa allazi anzala sakinata fi qulubi liyazdadu imana ma imani walillahi junudu samawati waliyak wakana Allahu azizan hakima sadakallahu al-azim Allahu akbar eri pe nse ni nsare bi igba ti won bi igba to fi nkan bi gbona senu e mo si man so fun yin ni gbogbo asiko ti yan ba tin ka al-quran pelu ifarabale ona le yan fi man ka al-quran eninu elekeji ko ti wa sori afefe ri en ti o bayi si wa sori afefe ri ala oko yo kokko strange si tori pe ko ti bayi se si yen ko ti ba saba die die na ni kolon kujo kokun wa lowo ola nabi muhammad sallallahu alaihi wasallam pelu ogo olohun enin ile ni nipa oro wa ta so ti lose to koja sugbon ka to so eje ki n so nipa awon activities wa ni Kaola Islamic Center Tony Kaola Alimam Travels and Tours Limited. Tony Kaola International Group of Schools. Tosi ni Kaola Dawa Center. Kosi nka meju oro Olorun to so fun ninu Al-Qur'an pe ayu alladhina amanu hal adullukum ala tijara tunjikum min adhabin alim tu'minuna billahi wa rasuli wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khairul lakum in kuntum ta'lamun eleina ni oro Olorun to so fun al-Qur'an wi pe gbogbo enikeni ti ban lo aye
e gbọdọ mo fi gbogbo n te ba ni ke mo fi se igbianju soju ona olohun tori e lo so pe e je nju yin we o ti pe te ba se e ni padanu e ni kabamo pe waye e si lati botan re e si gbogbo n te si nfe laye atorun lowo yin o te o na ni tu minu na bila eto ko se pataki fe da laye te po lohun koko bere ni pe bo le se nigbagbo si mi to leyin na awon ti mo ran si yin lawon ojise kini gbagbo te ni si won leyin na wa tu jahiduna fi sabilillahi bi amwalikum eni a ba gbagbo la sin ngba ta ba gbo lohun gbotan o na la sin tori e le so yi pe eyin eyan farifu ni qabla an ta'buduni e mo mi ke to sin mi en ti o ba mo mi ko ni mo bi o se sin mi ko lo ba aliki ola kojo ko se wa leyin ti o le mo sin tori e le pe gbogbo nto lohun ba se fun oni kaola a n se fọlọhun ni nitori ko sin to le mude amopo na ni a si tori re ka ye ka gbo ka wa so pe nkan mi la mo se olohun mo se wa le nti o se nkan mi olohun se wa le nti o le se ti e olohun se wa leru re to to olohun mo se wa le nti o binu si ni ile ise kaola an ki olohun subhanahu wa ta'ala ni gbogbo igba na ni mo ma n ki nipa anu re ati ike re nitori pe mo ma so pe gbogbo awon eru olohun tolohun subhanahu wa ta'ala to ma mo ni ka ma to gbogbo won ni won fi ara bale fe ko olohun ko jo ko ba nfun won ni albaraka gbogbo e iyen ni pa oro school alhamdulillah ojo kan mi mo boya laipe yi larabirin kan so pe se bi arabic school ojo yin mo ni no ke se be ko yi oni boya nitori pe oye oloju so be both conventional education and islamic education Western education and Islamic education to ye koro to ja wi pe alhamdulillah abi ile iwe to mo wa ta tin ko won ni Quranic recitation abi to Quranic memorization ta tin memorize al-Quran at a series of Islamic studies ta nko won ti o si ni nkan kan to pe gbogbo egbe kan niyan elekeji ni conventional education ti o mo ri ile iwe be wa wa ni primary 3 tolohun si ni ko se common entrance to mo na si mu to si mu gbogbo paper abomo to wa ni primary 5 to si lo le iwe mi tan se interview fun ti won test e le iwe mi tan si so pe o wo ti JS2 ejo ba o na se train omo ni ru be yen tori emi so fo mo yen mo ni ko ye mo so fe ni e mo ni iwon aba lo ye omo ni both conventional education and Islamic education. Mo ki Olorun lara gbogbo eyin te wa ni department kokan. Tem si alamoju tobe. Olorun ni pada leyin. Olorun Nabi Muhammad sallallahu alaihi wasallam. Lori oro haji wa yi aki Olorun. Awon agbalagba won ani ka tori ote ka legberin ore. E wo iya albaraka to ba lo haji. Ninu awon eni re ti won ba lo haji. Won ni ta ba gbo tele gan ni. Anfani ta je amani rije be ni. Alhamdulillah awon eru Olorun tan patronize won ni last year won gbo tele gan won ti e listing in fact elege gan lo ti won wa won le gangan lo je ka won wa Olorun si wa ka won ye ngbati Olorun kadara ki won faniyan re wa Oluwa Baleki Ola ogoro awon eyan wallahi ninu eru Olorun ti e ko ba lo ti o ba wa lo to ni enikan lo change mind ohun enikan lo se kini kan asiko sinu kadara Olorun po won lo mo le ni na ki se po mama o wo Olorun Olorun ti invite eni ti yan ba ti san waji tan o wa mo si opolopo subhanallahu wa ni'mal wakeel ipo Olorun kami ye iwo lo ba to ka eru ye agbara ko tori e le je pe beyan ba ni owo to ni bi sekere o le mo perform hajj opolopo ni awon to ti ni owo e je ki n so kan fun yin Olorun ko ba se Alhaji Mashud Abiola Olorun ba gba won leru baba no perform hajj te si wo se se mo ipe I ki sawada Olorun ba wa se ike ati ige alekun ke Olorun ba se fun Alhaji Blazis ari chocolate lawo e kan pere un la Alhaji Blazis ari chocolate lawo perform hajj gbogbo yoku imura ni titi te di odun t'Olorun pe won sodo umura ni won se le tu je wi pe arisiki oton ni gabadaya anu Olorun nipa pipe ni se hajj oton ni gabadaya k'Olorun kujo ko sanu wa awon eyan ti wa po iwo na mo pe eninu elekeji mo wa ni information kan ti o je anfani mo fi asiko yi
mo fi n ki Olorun lara awon ijoba Saudi Arabia nipa ile ise Mainland Travels tori wi pe ni gbogbo Southwest egbo ni gbogbo Southwest patapata eni ti won fun ni recognition wi pe awon eyan re lokunrin ati lobirin nkan ma je mo sharutu to wa nbe oni wi pe okunrin to ba apply e ri pe mo ti so ti pe afunra awon ijoba Saudi Arabia gangan awon na so pe awon need awon eyan tori pe won se refinery tuntun lowo eni elekeji awon ogoro awon omo ba won si mo yi pe ninu awon to wa ton ti won se amojuto ise won lo mo Nigeria wa won fun Nigeria won fun oni special recognition bolon fe subhanahu wa ta'ala oba to tobi julo o wa mo fi eru Olorun yen won a so wi pe awon fun oni recognition lati je ki awon eyan re ki won mo wa lati se kini to ba jokunrin ato won ati yawo e o na ni won ojo wa nitori eyin no ti mo wi pe sere Islam oda pupo ko je po oko ati yawo o na ni won ojo mo perform hajj eru Olorun tan soro re o na ti wole ba se n soro lowo sugbon pelu ogo Olorun a kokko so ibi ta boro de ni last week ko ma je pe yun on la wa fi disturb ibi ta ba oro de e wa gba wa ni won ba se mo ni e ninu elekeji wa ni pe kikaluko wa kira re ku orire yato si owo to ma je pe owo te ma fi se processing ni won ba owo tasore owo bengan owo kinkini awon ijoba Saudi Arabia ni pelu ogo Olorun bere lati visa dori ticket dori two bedroom flat dori oko fun oko ati iyawo test ni seju ise 8 hours lo e se 4 hours loju momo to ba ti di gba te sunun keilula e je nsalaye orun keilula fun yin orun ti won ma sun leyin zuhur ni o awon laba na ma sun to ba ti di pe aki ayila tan lodo won won wa lo sun orun keilula leyin astri won tun jade lo lati lo sise Olorun subhanahu wa ta'ala ko se alekun dada tori e lu fi wa je pe opolopo mo Nigeria e ku orire alhamdulillahi rabbil alamin e ku orire ki se bi tan ti mo nfiyan se nkan mi yato si ko sise ko lo gbese aye dunun ko si gbowo e Olorun subhanahu wa ta'ala yusallikun albaraka wala la hawla wala quwwata illa billah inbo wa insha Allah bi qudratillah لبيك اللهم لبيك شكرا لله اوپے ni fun olohun oba ala tun ti wa leyin lai deyin ni ile ise alalaji tolohun oba ofile nigba kokan Kaola Travels and Tours Limited futa se yori haji odun yi pelu irorun alo layo abolayo pelu ase pe ise gbogbo eni to ba wa lo lo le royin rin ajo haji odun yi pelu Kaola Travels and Tours Limited eri ma je mi nsore lenu die lara awon alalaji wa titi afidi alhaji ta tun fi kirun leya ni kaaba aja kaole oye pe wa services won si da po alhamdulillah mo dupe lodo Olorun ti mo ba ile ise kaola lo si aj tori pe ti a ba gbo ti elegan ni opolopo anfani ti a je a mo ni ri je ile ti a gbe ni maka irin iseju meji ni si kaaba eyi ta gbe ni madina na irin iseju meji ni a ile ise won da po Olorun mo ti kaola leyin yende mo kezama alhaji ti aja kaula ai kiramu eke kuma services nasu e ina de kyo kullun zai an kiramu har kitama alhaji on ti emi kon ni lati so nipa ile ise kaula ni pe itoju won fun awon alalaji o ma da pupo hospitality won is second to none. Enta wudu na emata lai latuk suha. Melu la wafeka ninu ike olongo ba la. Ninu ni ajo haj ati umra kwe lu kaula. Ilegbe ronu ni maka ati madina. Siara ufe. Onja tu dosho hui toju to kweye la fin le waju. Kwe lu ati lenyo ba teleni madeni. Lati washi haj ati umra ronu. Lairo tegan. Kaola Travels and Tours Limited. Nika ya balo. Eko si waloni. Lolule ishe watowani. Road 1, number 14. Kaola Villa. Agara Estate. Odono Elewe. Orita Challenge. Ibadan. Tabini Kaola Schools. Alhaji Shitu Road. Aroro Makide. Ojo. Ibadan. Telephone 080-2300-2012. Tabi 080-5362-5320. Tegoko. Ashiwaju ni Kaola Travels and Tours Limited.
adupe akira wa ipe akabo si ori eto albayan lekan se mo binu pohun mi ha seyin na mo pohun la nlo kaluku na mo ike ko si nti ka la nlo olohun abe olohun ni olohun mo ja tenu bo bi owo kojo ko je alope ko a fi san wa lesan taye ko tun mo fi san wa lesan taljanna olohun mo dalu alaya o tori ko si nto buru to kiyan wa se wahala titi laye ki won pa sodo re ko wa ni obi ohun oran se eyun buru o olohun mo fi ru re se wa o se wa ni eru te pe gbogbo n to ba se ni ibada o yonu si olohun yonu si ibada wa si sanu wa mo ja mebo mesin mo se wa la fe elebo o sanu wa o tori igbesi aye aburu fe da laye ohun ni ko wa pere muslimi ko tun wa mu ebo mesin ko si n to lo n fe fi ibada ru ni tin se wallahi ko si emeji nbe olohun da ku sanu wa wala la hawla wala quwwata illa billahi aliyil azim akiwa se egbagbe bi ta de seyan meji le pe wa o oda eje yan meji o pe wa 08032 32 walaikum salam wa rahmatullahi wa barakatuh e kale mi ni olariwaju abdulfis e pele brother olariwaju latoyo ben e pele ibi ti a tin bo ni pe e ti ati soro pa shrik pe o ma se bo beni eni soro pa pe obi eni leyan se nse dada so bi eni naam ati so important e ibe le ti wa lo lori family planning thank you awon eyan ni la kai mo appreciate opolo yen ni ojo alakoko yen ah eh raye eh e mo binu ko tun wole so let me so pe awon kure kan bi na tutu wa ti won lo n se family plan ah e wo won po repete mo kan fe ke kan ran mi leti mo fe mo boye n tele mi na ni mo de ti ri pe n tele mi gbagbagba kini ma se o ewo olohun kan alaja adekunle alaja ahmed tijani adekunle Olohun kadara keru Olohun yen ni ile ise to ni agbara alhamdulillah bi eru kan ba de si shipport leni oko won ni ma lo gbe container yen won a mo baba mi leni aipe yi ko to di pe mo jade nu le won a so fun mi palaja kaola awon fe fun awon eyan lebun mo ni se lo to won ni be ni eyin leni akoko ti oko gba ebun won ni next week inu mi dun pe tele mi ki loruko yin e ba mi koruko yen le alaji olarin waju kini Abdulhafiz, thank you. Pelu ogun Olorun. E je ka wo nti won fun wa next week. Next week eni wa so gba te wa gba. Torun la won o ko ebun wa ni. E se gan ni. Oya, kelomi o tun wole o. Ko ti e je pa laju online waju won ti sabata re. 08032321059 ati 77771059. Hello. Hey. Hello. Hello. Naam 080 Hello Naam hello ekale ekale Yes sir Mo ngbo yin Ah boda yin awon tun soro nti won won soro ba keni kon pe wa si bo bi ba ti tun le ki mi ma like e awon yin o ti mo hello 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 ekale ekale sir eyin o tun soro ni abi won ja go yen ni hello Wa alaikum assalam wa rahmatullah. Oruko yin? Abdulhafiz Abiola. Brother Abdulhafiz Abiola lati Molade Road. Okay. Ero sir. The family planning awon okunrin yen na le so. Ibelade. Ibi Olorun ti soro family planning gan lade. Tori e lo je nlo bi gbogbo be yen. Thank you. Olorun san yin lesson re. Brother ti won pe mi latoyo yen mo appreciate won le kan si tori pe omo to ka qur'ani fun alale omo oyo ni oyo lomo yen ti wa o wa je nki gbogbo awon aro yo olohun yo salikun dada ola nabi wa muhammad sallallahu alaihi wasallam oye je ate ti wa bele je e mo je agbagbe bi ade o ni qur'an chapter 6 eshi verse 151 ibe gangan ni ibe olohun ti ni a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا
wala taktulu awladakum min imlakin nahnu narshukukum wa iyyahum wala taqrabul fawahisha ma dhara minha wa ma batana wala taktulu an-nafsa allati harrama Allahu illa bil haqq dhalikum wasaqukum bi la'allakum ta'qilun sadaqallahu al-azim ibi olohun ba wa de ni last week ni e ati wa ka meji awalan ati ka oro shirk thaniyan ati ka oro bu sese pataki to fomo to ba fe sorire omo ti o nipin omo ti o lodo omo ti o wulo omo ti o lalbarka omo to nu okan dunun la ro omo laye lati mo bo se le se si ya ati baba re ti o fini gbepe ti o fini sise olodun lo mo ye omo to ti sise ati so yen olodun mo jawo sise mo ja lukun lara awon obi wa sanu olodun mo joko mo ti anu olukun olodun lara wa nitori pe ti won ba so pe aye nseyan eni ya ati baba e ba ti yonu si olodun fun re lo yonu si tora nabi lo so be ninu hadith muttafaqun alayhi amen ni won ba ti binu si fun ra ibinu olodun ni nte lo ntin kiri ibi ta wa dere ibi wala taktulu awladakum min imlakin ibi olodun ti ni e ko gbo itumo oro yen na in ti itu eran ti pe mi itun last week oni mo se wa lo sodo awon christian wi pe oro registry onu ne registry o awon christian lo ni atojubo ni fun muslimi abomo binrin muslimi to ani en to le je mo pe o love me oni ko tele mi lo registry o nse re ni iyen ko lo le je ki gbeyawo last in to le se sababi ki se mi okunrin atobinrin o last oni ko ni iwa ko ni iwa ko ni suru ko ni afarada ko latemora ko ni ware soko re ko ni sawon ebi oko ko ni sawon ore oko ko ni sawon alabagbe olodun lo moye obirin to je pe agba ko ni laye agba ko ni tori e lo je ko lohun subhanahu wa ta anabi lo so be anabi ni to ba ti di ojo nika oni to ba di ojo gbeyawo ni ale ojo gbeyawo saju bi ba se paye to ti di aye zina to je pe lori Instagram lori ewo ni mo se lori imo lori kitun ni mo se ewo ni mo send kini lawon okunrin o ba lori Facebook lori won ba mo so si obi na eyan wo mi ba yo dabi koju eyan ku oloju ni bi ti won ti ba yejede debi pe eyan a mo wo pe awon eru olodun ti won loju gan aso olodun tun sore fun won tori pe nti oju gan nri nti oda ni awon onibaje ti wa corrupt aye corruption ti wa daye nti mo fe lo nbe ni pe lalejo nika annabi wa sallallahu alaihi wasallam oni to ba ti di alejo gbeyawo saju ki okunrin o to si yawo e lasowo oni ko mo mo fowo mu irun ori e bayi ko a mo so fọlọn pe wo olodun gbogbo odunu albarika orire ayo atomo odunu ati idunu ayiraye ni ko je nkan laro obirin mo je nkan banu je lare melo ni olodun ko mo yo okunrin atobirin won ti lora won ni lomi ojo ko to di joni ka ami won ti lora won lomi ojo de bi pe won ti ba oyun je de amo ti nbenu go ti so pe ese suru eru olodun kan mo ngba to yo oyun dori mesan on lo to se igbeyawo ibi oro olohun ku se predict de ngba to bi mo titi ngbo olohun bi mo mo tun ni omo tun to stop lare elomi si wa irun to eyan to seyin mesa un se ona gbianju ati se mo meru olohun kan be oba se oba loyun ngbo ya ngbo yun lo bi 3 months lo ba ni oko ti on loyun fun ko wo ohun mo elomi ba wa awon eyan wa lati ile hausa won kowode ni oba gbera won lo seyin nje je mo lati n to le ni bi 25 years sisin bo lohun ba fe ko ti ile loyun ataro dale yo a mo je ka wi pe won o si mo ni o oni bo lo se mo owo ojo na to wo loju na ni nisin o ti wa paro oko to bi mewa te pe ngba ba debe te ri pon debe ti won sa ti ojo won ba tun ho le to je pe na ti je elomi nte lo mi se la se pamo oni ri ele pe ko si se gbe ibi ati wa lo be oni albarka ti nbe lale ojo gbeyawo se wa mo bi ati lo gan
ibe ni bi aya Quran ibi oro family planning to lo nso nu al Quran se ko siru se mi kan ta nlo ninu aye to lohun ti pe asakesi in fact eyan ba nse tilawo to Quran to ba de stage kan iyan mo opin si olohun olohun ti mo ru ara ta mo dani e woru adila kan nu al Quran ngbo olohun so laye kan nu al Quran pe ya nabi gbo wa idha bada a'udhu billahi minash shaitani rajim olwani wa idha bushiro ahaduhum bil untha dhalla waj'uhum temi olohun ti mo da gbogbo yin ti mo le mi gbogbo yin ti mo ba fi awon omo birin ti mo ba fi tayin lore inu eyin okunrin te je baba omo birin o wa baje e leyin o fe fof bobin wi pe obin ti a je nu omo so bin wa jomo ni oke okere okere bi nkan bi olohun bi mo obin so bin ti ba nbobin so so sa wa so pon mo ni nbiun olohun fun re mo pa imore ni ogoro okunrin fi mo san ore to n ba fomo birin ta won lore olohun si ni egbo abe ro pe mi olohun wa je oba ti mo bere pe bo le fe ki n saye enikokan ki n to se ni ini bere lo yin o le je bi te fokan si yen ibele mi olohun fore si ibi te ti sore tinu yen eni e ro pe ko le je yen nu omo yen o le je bele mi o ko kan do re ta ni obi mi ri wallahi ko so luwe ile so laye mi pe allahi alam man khalaqo abe ro pe mi olohun mo ti mo da ni saju ki n to da yin oni mo ti so fun malaika yi pe egbo inna alam ma la ta'lamun mo man tema ibi ati wa lori ibe ibe ni wala taqtulu auladakum min imlakin olohun ni egbo gbogbo okunrin aye gbogbo obinrin aye okunrin tin sera re okunrin didirin okunrin alaigbon to wa ro yi pe iwo fe se family planning abe egbon te ni so e je repeat e eti ara mi mo fi gbo wallahi talai won pe mi lori phone emi mo tan radio ti mo gbo njo na obinrin yen doctor ni female doctor ni obinrin si ni oni akoko en ti o ba wa sese na yo je ni to ti fi emi ara e fun Jesu Christi ngba te nikan bere pe o da na lapejuwe te yan ba bi mo bi merin abi to lo nkan wa gbe bi se se de oni wa ti koko yonde emi e fun Jesu na ko to wa un wa ni o da na te yan ba ti koko wa se te yan wa ni o da nkan won wu ohun se mo ohun fe da ara ohun pada okunrin yen ohun fe da to ohun pada si bo se wa oni yun ni ko ni remedy o afi ko ti ni Jesu mo si ni to oda gbogbo ru awon se si won yi ta ba ri lodo awon Christian ko le je nkan imo nitori pe awon o ti olohun ku mo e ban Christian kan ni won ki fe yawo ni won ki bi mo won si nsaye nkan kan o se nkan kan tori e se ṣugbọn annabi wa sallallahu alaihi wa sallam on lo so pe ya ummati ojo na wa laarin awon sahaba inu annabi wa du o wa ri awon umma re oro kan lo ko sele njo na ikanu sahabe nke se sahabe eni eje na sora oba ba annabi oba ni on fe di muslimi oro yen funny gan o annabi ni are you sure o sure ko fe di muslimi oni e o fe di muslimi oni e o wan bi annabi le re pe kilo to fin bere oni tori annabi ni tori pe aye ta wa muslimi wa yi bi igba teyan wa le won ni tori muslimi e ma saba lowo se mo pe keyan o royi pe nisin pe o fe gba islam ni tori pe o nri enikan o je muslimi enikan ki gba islam nitori muslimi o gba islam nitori olohun to lo le je pe adanwo to ro o le ri oro islam e se nteyan pe nigba na Olorun lo ba to ni gbogbo e wa mo gbo annabi wa so yen tan leyin na lo wa tun wa so pe ya ummati eyin ijo mi bo se pe won niyan oni tasawwaju e fe awon ayawo e fe awon lowi what a sawwadu e si bi awon omo fa inni seremi annabi makasiru bi kumul umami yawmal qiyama to ba di ojo igbende al qiyama be ba se fe yawo te bimo si ni se ri yin mu yan gan si ijo ti islam ke se ijo tenikan wa wo pe olorun la wa e wa mo gbo nto lohun so fun awon eyan tori ko siru semi iru nto lohun ba so yi ni asulul jahili saju ki islam o to de ona meji ni itume lo ngbo olorun ni wala taqtulu
awuladekun min imlakin oluwa ni e mo se pa awon omo yin nitori iberu osi gbogbo awon ti won se family planning laye nitori iberu osi ni lododo isemi Nigeria o favor eni keni ninu aye ta wa yi amon ma na yen ona meji lo pisi ikan si senior asuli jaili nigbati saju ki islam o to de nigbati ogoro awon eyan ti won je elenu ni gboro maka ti won je keferi orisirisi ona ni won ma ngba pa omo won le fa omo ni bi kan fa me won be meji ami le fa lese mejeji ki won la won so pa won sa fe romo ni papa julo omo birin ami le so pe no gbogbo eyin o ti e tun ma se e lo gbele ni won si ri omo mole laye bi an ti ma nse niyan ton ba ti ri pe omo awon ofe awon si loyun awon bimo ngba ti islam wa de anabi wa salaye fun wa ba se family planning bi kaluko se se olohun wa so kale fa nabi muhammad anabi wa explain fun won sahaba alkiram odumi bo lati se o se ka ma ba lo ni abi ka so di next week oda mbo inshallah. Kaola International Group of Schools. Allah is the one. Assalamu alaikum, parents and guardians. Do you desire an all-round Western and pristine Islamic education for your child and world? Do you dream of a great future for your child and world? Then, Kaola International Group of Schools is your best choice. Kaola, competent tutors with 21st century teaching methods and educational aids. Students of Kaola International Group of Schools can testify. We have been taught by competent teachers in a civilian environment. We also engage in various extracurricular activities. It's all-round education. So, parent, what are you waiting for? Enroll your child and work today. For more inquiries, contact 0814-534-8800. Kaola International Group of Schools, nurturing young minds for better future. Aki Olorun aki Annabi Muhammad sallallahu alaihi wasallam asiki wa wipe atuka abo suretu Albayan eje un fasiko iso o ma ndun mi se mo ipe lati bi n to ti sumo bi 20 odun ta ti wa lafefe aki saba ri awon muslimi kan assist si Olorun wallahi ki saba ri igba temi gan wa wo ipe eyan lati bi won ba se t'Olorun yo kan ma se lawa mama mu ni ise ni Kaola lemi ati gbogbo awon eru Olorun ta jo nsise lawa royi pe nitori anfani ti awon eto yen se faye ani ye ani gbo len ti o mo amo se ki ma paro owo lo bade ama awon eyan ki assist nkan ama nkan aye to ba yi pe nkan awon nkan mi to je moro aye ni koda awon tun le ma fowo be unitin ngbo je poro aye ni boro zaman bo se tori e la fi appreciate Olorun lara Alhaja Adekunle ti won so pe an fe mo fun alebun mi na ba lebun te fe mo fun an tori awon eyan eyin na fun wa e ti e mo dawada e mo ja ko gbo Alhaja tan eyin na e ti e ni ninu awon Alhaja yen pelu ogun Olorun oba Aleke Ola bo la nabi wa sallallahu alaihi wasallam bo se salayi fun wa nipa ba sise bo lo fun re se so fun wa nipa ba sise family planning to fi je wi pe yo rorun yo loyin lagbara Olorun yo di ose ti nbo nitori alejo ti mo ni awon agbalagba na si wo krimo doifa inna doifa murtailun bi an ba lalejo ti o ba se lalejo bo ba salejo alejo o lo bo ko to salejo alejo o lo e to o ba seun na lalejo o fi royin re nigbati e ba jo tuka ko ba to ni wa kojo kojajo ni asepe ola nabi wa muhammad sallallahu alaihi wasallam na akiwa ajinu man e ko salama saralina Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Aki gbogbo awon ti won gbo wa nile loko lodo ti eyin odin. Nibi ti e tin gbo gbogbo ile ise wa yin. Olorun oba yo ba ni kin o. Ami. La la hawla wala quwwata illa billahi aliyil azim. Olorun sallikun dada. Ma fe mama be yin special prayer kan lale. Sheri ninu igbesi aye omo ede eniyan awon ti won je alasogbonu won ni ki dun ope omo eda ni mo so be
lodo Olorun a ma dun ti o tun po ti o tun pe wallahi a ma dun o fe ke ba nse akanse adua fun chairman le ise n to je nso be ni wi pe mo pe ni jowo si ki se bi jerin mo ni my chairman se wa dada be ni nitori pe ogoro awon eyan won ma nfe lo avenue Facebook lati se ibaje to gaju elomi o kan saide hun iro yo si gbe ro kale yo si develop ro yo ti won paro ma won to lo ko wi pe koda e se bayi olorun a be o ni o gugu emi ti o ni ni batan pelu si atam nta fe be yin nu e ko ba jise yin na olorun joel lo to ki se muslimi kiriyo ni ama ki discriminate e ri pe mo tun so pe kiriyo o je nso be ko ni du awon christian ti won jo lolufe mi ma mo so nbe mo ba fe sawada ti mo fe sawada won ma ni ebi kiriyo ni be si ni kiriyo kiriyo olorun ni be yan ba ntanre je to so pe kiriyo olorun nikan lo ba ton mo en to da abraham to ni ko bi ismail to ni ko bi kini kan ti aga ibi ismail ti sera bi ohun lo mo n to gba lero olorun ko sa jo olorun mo se le ologo le wo fun wa e ba nbe lohun fun gugun emi ati gbogbo wa na laarin seju die adupe fun olorun alhamdulillah atoro ike ati ge fun alaye lohun ti se anabi wa muhammad sallallahu alaihi wasallam leyin wa gba na mudira wa naam eyin le feran chairman naam chairman no de feran yin be ni ajo feran ara wa ni ajo feran ara yin tori pe ti won ba feran yin a ni drone station yin be ni Olorun ko mo e station awon agbalagba won ya dupe lowo oju tori ni ton mo ni loju eyan ni e ba gbe muslim o si mo pa afani mi Allahu o si mo pe jihadist ni mi o si ni kaola mo fe be Allahu akbar o mo wallahi o ya mo nbo Olorun to wa da ife po won si ni annabi wa muhammad o ni adu ma bu bayin mustajab ben so adua ti awon ololufe meji ba se funra won o ti e ti gba ni alhamdulillah Olorun wa wo la fe te fi so nti efe fun won gugun emi ati alaafia ara to pe olohun mo dakun mo sa ba ni fi jinki won wala pe won ti e gbe islam la inu ramadan to lo allahu akbar alawo yan tun bi mi pe amo gbadun le ise yi o atoru atosan gbogbo bi kibita wa awa ta wa n saudi arabia gan gbadun e allahu akbar olohun wala ba ti gbodun le ise yi ti si ma rorun Olorun ba ko ni je ki won lo ogun gba jo nbe mi ami ya rabbi awon omo won won ni ku loju won ami ya rabbi n to wa daju ni pe teyan ba sise le ko ro omo je be ni awon omo won won tun daju won lo ami Olorun nabi wa muhammad bu wona alaafia ara to peye Olorun o fi jinki won owo na o si ni lo le yo mo ga ni won pe kini kan won ni oja ten ni tawon yo ba fe pe won ni oja be ni oja oja nti an bayi oja ki parun e wojo oko yin ti doja budija alhamdulillah soju tun ko tu eyan omo be ke le je awon eyan gan ko mo pe omo won mo poko wa budija won mo poko yin budija yi ko yi awon eyan e ri pe ki tu ko tu ri tu ri emi omo be gan de be bayi o gbe mi straight ni alhamdulillah olorun bo ni jotu laila wala la haula wala quwwata illa billah dupe pupo olorun ni je ajo lo kukuru emi ajinu man laarin seju die bi seju die na la ni kini awon eto yen mo ti salaye akoko na yo ko fi ago yin sita na pelu ogun olorun ko ti e to di pe a ma soro ile ise ti a ngbe wa oruko re nje manlad travels and tours ama ile ise yen de wa ni bodija ni arshekola complex shop number 810 arshekola complex shop number 810 ni arshekola complex ni bodija ni bodija ibe lo wa be titi lo wa ni egbe titi odojuko le ipo mrs now nta ni lowo nisin phone number phone number wa merin la so loni tori pe yo kan mo saba mo busy akoko 090 760 760 770 115 115 090 664 664 581 581 62 62 ati 080 080 575 575 222 222 30 30 awon yan mo yen naam so olohun mo naam mo wa ngbo leyin wa gba yen ni pe eyi ti ati eyi wa gbe wan sin eyi ti Saudi Arabia nse lowo ni olohun mo sa jo je ki gbogbo wo ni pin nbe to ba je nti o ba nife si lati lo sise ni Saudi Arabia won o ko pe nikan ni muslim nikan ni christian won gba koda won ni ko change koda won ni o won ni o bori o debi pe o ti e kirun to ba fe sise nbe
won gba olofe ati fisa re ati ticket re ati gbogbo nkan won gba olofe ni tori pe won ma ntenu mo nkan kan ta ba nse meeting be won ni what goes round comes around so in to ba en to sele si loni lari won wa fe yo awon eyan ninu tin sele nisin ninu tin sele nisin won fe yo won e si saudi roro pupo eh be ni won roro pupo ninu awon ti olodum si ni ki enu o dele awa ko olodum ni o olodum kadara ki ile ise ina o je kan be alhamdulillah ati egbo yi pe ni gbogbo southwest pe company yin nikan ni won lu lonte pelu ogun olodum koda ki se pe boya won ko si saudi arabia oruko company ni won fi ko company wa ni pe awon ti a ko ware leyin nkan perete to na fun rara re nkan perete to na fun rara re to fi pari eto re awon ijora to re to fi pari e o tan ke se pe boya rara to ba si awon benefit to de wa nbe ni pe laarin akoko na owo osu ti won mo fun e owo osu to lalafia ni free medical ni won si fun olaye ko se haji lofe won fun olaye ko se humura to ba je po ba pada debe o ba tun ni ko tun bo ola mo fe mo bo laarin jo marun ticket re already to mo bo nle koda to ba tun dele won ni yoko bo nu salary e won tun fun olowo mo to pe mo gba ko fi woko lo le yin Allahu akbar Allah mo sa se be ama wa ni de oko ati yawo en ba fe lo oko ati yawo to le soyinbo abi obirin nikan to na le soyin to si le mara duro ko saye ranu ko se ranu pelu ogun olohun to ba di next week oya 080 e ja sare so number ita won yan mo yen 5752230 eyin eyan ejo e ma binu lekan se ako lori akelemu eyin na ri pasiko yin o gba wa subo ko si nta fe se si won ni owu ni ka jeran pelenu amun fun ona fun ni oje ni agbara olohun atanu e a tu pade daada mo ki ajina man ahmed olohun salikun albaraka alaja mo ki ajo wa nu kulumbi ni bakan na lawon mo ta ajo wa student ajo wa olohun je ke sorire bakan na ni brother ikan ninu awon osise Mala travels olohun yo salikun albaraka ibra suleiman olohun salikun istijaba emi lo mo yin ka fila ni mi omo ahmed rufai adufere omo abikan ra kan omo kosoni omo baba dudu le mi abesin bi oke to ba dijo mejo atun pade Kafila Ahmad Rufai Umu Fahima. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum. Fresh FM 105.9 Ibadan. Okile falafala. Ide pe de radio.